ọkọ ni mo kọ́ gbà. Ó ní oge ayọ̀ mo ládé orí tó ṣe é mú yangàn láwùjọ. Olóhùn lọ́kọ tó mọ̀ kẹ́ aya. Ó lè jìká òun tí ó jáṣọ ó bọ́ lọ́rùn òun lé lọ́dún. Ó ní ṣe bí mo rí pọ̀rọ̀ òun tọpẹ́. Ó sì tún ṣe déédéé ọpẹ́ o. Ó wà níbi gbogbo ayé bá ń kí ọkọ tí wọ́n lógún lógún o. Oge ayọ̀ o sì dákun bá mi kí tèmi lọ́gbọ̀n lọ́gbọ̀n. Torọ́kọ mi ṣe púpọ̀ lọ́rọ̀ mi. Àbíkẹ́ aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ ní ń bóun kọ́kọ́ rere délé jù àfìkà òun lọ́rẹ́. Ó nífẹ̀ẹ́ ayé òun ni kí n wá bóun kí. Olọ́rẹ́ òun ni kí n wá bóun ṣàpọ́nlé rẹ̀ gidi. Olọ́kọ tó máa pọ́nlé aya ni kí n wá bóun gbé gẹ́gẹ́ bí ẹyin. Ó ní bàbá òun ni kí n wá bóun dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ìtọ́jú. Ó ní bàbá àwọn ọmọ òun ni kí n wá bóun kíra fábíàmọ́ tòótọ́ o. Ó láṣọ iyì òun ni ó. Ó ní jìká òun tí ó jáṣọ ó bọ́ lọ́rùn òun ni. Alámùtún Adébọ̀ Wálé Abdulgafar ni mo ń ké sí. Adégbàyí orí rẹ̀ àfiré ní lọ́jọ́ gbogbo. Ó ti ń gbàyí ó wá nídẹ̀ẹ́ni ẹ̀tẹ́. Aya rẹ̀ ìdùnnú rẹ̀ bébí bù rẹ̀ lónìí wá ṣe léyìí fún ọ. Ó ní ń bá ọ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba tó pa ọmọ. Ó ní ń bá ọ dúpẹ́ lọ́wọ́ ọba tó pa ọmọ láti rákòrò títí dàkókò yìí o. Ọdún èyí tún wá bá ọ láyé. Ó bá ọ láyè àjíǹde ara sì ń jẹ́ fún ọ. Abdulgafar òkú àjọ̀dún orí kádùn. Ẹ̀mí rẹ̀ yóò ṣe púpọ̀ rẹ̀ láṣẹ àdániwáyé. Ó nífẹ̀ẹ́ yìí ṣàṣemọ̀. Ọdún rẹ̀ ló dé ta fi ń yọ̀ tá fi ń dùnnú o. Ọdún ayọ̀, ọdún ìdùnnú, ọdún ìtẹ̀síwájú, ọdún ìgbéga ló mọ̀ ṣe láṣẹ àdániwáyé. Aya rẹ̀ ní kí ọ bí ológun ẹrù o. Ó ní kí ọ bí ọlọ́gbọ́n ìwọ̀fà. Ó ní kí ọ bí ẹlẹ́gbẹ̀rún ọ̀kẹ́. Ó ní ń bá ọdẹ Mọ́kọ́lá Abeokuta tí ń ṣe lé bàbá tó bí ọlọ́mọ. Ǹlẹ́ ọmọ ẹgbẹ́ mọ́líṣà bí ọmọ agbóǹgbò àkàlà. Ìwọ lọmọ erin jogún ọlá. Ọmọ àrídìí ògo lójú ogun. Ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé. Jògbẹ̀rù má jògbẹ̀kọ̀. Torẹ́rù ní síni ẹ̀kọ́ kì í sì nìyàn. Ǹlẹ́ ọmọ Mọ́kọ́lá. Ọmọ Mọ́kọ́lá ọmọ búre láre. Ikọ̀ gbọ́dọ̀ jù kàn nílé ọlá lọ́mí. Bí kò bá jù kàn nílé ọlá lọ́mí. Mẹ́bọ̀gùn ni mo dá sílẹ̀ nílé bàbá tó bí ọlọ́mọ. Ọlá lọ́mí ni mo rí tí mo dá ṣàlà lápá o. Ìyẹ̀rú ọ̀kí ni mo rí tí mo dá ṣàlà lọ́bẹ̀. Wọn kúkú pé ẹ má là mí o. Ṣùgbọ́n ẹ má jójìlẹ̀ lápá mi. Ìjàkadì kátàkìtì lóró tọ́fà. Adégbàyí mo ní ọmọ dẹ́gàn jọgànjọ ọdún ẹ lóde o. Aya rẹ̀ ní mò ń fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ rẹ̀ gidi. Ó ń dúpẹ́ òrè ìkẹ́. Ó ń dúpẹ́ òrè ìgẹ̀. Ó ń dúpẹ́ òrè ìfẹ́ o. Ó ní wọn gangan nìtúmọ̀ ìfẹ́ o. Ó lò fòyìn sáyé òun. Ó lò fàdùn sáyé òun. Ó ní bó ṣe ń fojú fẹ́ ló ń fọkàn fẹ́ ló ń fowó fẹ́. Ó ní gbogbo ọ̀nà ló fi ń ṣọkàn gidi lórí òun. Ó ní kódà láwùjọ àwọn ọkọ alálùbáríkà ìwọ̀n lágbádé fún ọ. Bàbá wúrà ọlá ó wà ní Fọlápìtàn láṣẹ Elédùmarè. Bàbá ire wọlé ire gbogbo yóò túbọ̀ jọ sínú ilé rẹ̀. Bàbá ṣe mí lóore o. Olúwa ti ṣe ọ́ lóore o. Wá ní rògùn àmúbọ̀. Kò wá sí bó ti wù kó pẹ́ láyé tó. O ní mọ̀ sáré ọmọ. Àwọn ọmọ rẹ̀ ayọ̀ wá yanjú o.
gbóhùn rere ṣe lójú ẹ̀mí rẹ̀ kò wá sí bó ti wù kó pẹ́ láyé tó onímọ̀ sáré ọmọ láṣẹ adániwáyé àyà oníkú mọ́ lórí ìwọ fúnra rẹ̀ ò ní fàìsàn ló gbà ọ̀rọ̀